Díẹ̀ kọ́ lọ́lá mi. Ìfẹ́ mi. Ayọ̀ mi. Orí mi ti ń wú ọ. Ẹni bí ọkàn mi. Ó di mẹ́ta. Husband of my youth. Mẹ́rin. Èjìká mi. Ó jẹ́ tí ò jẹ́ ká aṣọ bọ́ lọ́rùn mi. Ṣé mi ò rí ju 5 lọ? Torí mi máa fún ẹni bí 20. Ẹlẹ́yin jẹ́ ẹgẹ́ mi. Abinú funfun bí ìgbà ẹ̀mú. Èyí fún jọ̀wọ́. Ó ṣojú dúdú bí kóró èṣì. I will love you forever. As a matter of fact, mi rò pé mo tún lè nífẹ̀ẹ́ obìnrin mi bí mo ṣe nífẹ̀ẹ́. Gbogbo ọjọ́ ayé mi ni màá fi nífẹ̀ẹ́. Kí ni mo gbọ́ tó sọ yẹn? Díẹ̀ kọ́lá. Ṣáàdì ó kò ṣe fún mi lélẹ̀. Ṣé bí mi àti ẹ bá ṣe jọ sọ lélẹ̀? Ìwọ dúró ó sọ fún obìnrin wípé ó nífẹ̀ẹ́ níbi tẹ́mi wà. Díẹ̀ kọ́lá. Díẹ̀ kọ́lá àjọsọ ẹ̀. Ṣé ó ló ṣe ní ìjẹ́ ọ̀la? Ṣé ó ló ṣe ní ìta ìjọba lọ́jà jẹ́jẹ́? Kò rí bẹ́ẹ̀. Ó ṣèṣì ni. Ìwọ lobìnrin tí mo nífẹ̀ẹ́ sí jù láyé mi. Díẹ̀ kọ́. Stop shouting on me! Díẹ̀ kọ́lá, mo mọ̀ pé mi àti àjọsọ́wọ́ ẹ̀. Àjọsọ́wọ́ ẹ̀. Mo mọ̀ olólùfẹ́ mi. Mo mọ̀ bá àjọsọ báyìí. Ìkànnì ṣe fún mi. Má bínú. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi àti ẹ̀. Ó ti di ìgbín àti ìkara wọn. Tí gbé mi bá fà. Ó ti dọ̀dọ̀ kí ìkara wọn ẹ tẹ̀lé. Díẹ̀ kọ́. Bàbá ọ̀sán mi. Díẹ̀ kọ́ ta ló ń bá sọ̀rọ̀ náà. Ta ló ń sọ fún pé o nífẹ̀ẹ́ títí láíláí ló nífẹ̀ẹ́. What's that? Because clearly mi kọ́ ló ń bá sọ̀rọ̀ náà. Ta ló ń bá sọ̀rọ̀?